Sherifat Kayode Bolaji SKB Bebiro, a unique mirror to a better marriage and wonderful relationship. Ago marun irole ojo Tuesday yi leto. Kids oko taya ta fa tomi da ta fesona gbogbo ja jo pade lori eto. Sagada. Imam Mustafa Oloka aka Imam Omoda e ti mo pe won ise ni ti won da kon du ta wa ni ka ni nge be
adupe lodo Olorun ah baba wa nbi ni ori eto ah je pin kin e kuro le sa assalamu alaikum sir wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh e se yin wa dun lati ni ori eto ah baba wa Reverend Jide Olawoye e se se mo baba na awon oro jinle awon oro banko bi awon oro to gbo ti won tun farabale o fidi lele o wa ko e kon pare mo ni mo jade lati baba ni ro leyin ani to wo ni mo fe gbe kawon laya olorun da kun ran wa lowo idile yi ti oro yi kan atawon idile mi ti won ti ba wa soro to kan olorun da kun ba wa ran wa lowo atawon mi na ti nbe lara won ti won le so jade dokun ba wa ran wa lowo nitori pe ko sigba ta bere to yo olorun la mo fikun o si nba wa olorun si nba wa to o n to lori eto lori radio ati nile ile na to risirisi awon oro na gbe wa fun wa aduga lodo olorun aduga lodo olorun baba wa e kuro le sa shalom eka e seun ke ola wa ni salam aleikum eka bo sori eto sa ino wa dun lati yin ni ireto e mo gba pe ah ilese service travels and tours won afun yin ajo lo sile mo maker won wa do reto pelu wa ti won so ni gbowo eto gbebiro nbe yan ba ti da yin to ba da na ni o mo so ngbowo ni yan ba ti je eni to da to si fe ki kan mo to nkan ti o mo to lu ti o mo to ebi ti o mo to awujo na ni yo mo gbaruku ti ah ilese service travels and tours adupe lowo yin gidigidi so three attacks or complex ni won wa oro lori ni ajo meka gba ta ti foruko sile hey oda a pe number won laipe e si mo bi won awon kan te ba fe bi won ati bi to yo se je tori nkan won fe se ba kan ba kan lodun yin amon yo da lagbara olorun e mo mi kan e si mo foya yo pada da abakana ile se regale fashion academy won wa lori eto yi pelu wa eto gbeduro koda abala ko eto ya won ni won se onigbowo re e mo gba bi pe eto idanileko lojo marun ni ile se regale fashion academy o lo lowo lowo to si je pe ah aju keje eto na won bere re laipe ash ekunrere nipa re ma tun kede fun yin tesi gbo aje ka bere e dakun ah oro ti a fe gbe yewo lori eto fun ti role yi gege mo se so pe wo awon yen ni o wo wo ti to e se zuru fun mi mo bo die die na ni oro nipa adultery imo se zina ifo be yin jere ni issue e mo yi pe ati treat e lori eto gbe biro amojuto ona to tun gba wa lote yi ona to tun kaharu to ni agbara ni okay emi represent awon obirin awon okunrin meji awon baba wa meji lagbe wa ti orito awon obirin fe wo pe why balance kini un gender wise e ma worry emi ma represent awon obirin awon obirin that's fe mo obirin mo ti ni lowo mo ti gbaradi fun awon baba wa won ti ni defeat mi ba wa si defeat mi for good ni o pe aya je ni lagbara olorun okay baba wa Jide Olawoye ki la n pe ni for beyin jere ni sugar gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́ tó fún ìrírí ó sì wà nínú ìgbéyàwó dòní. Ẹ ṣeun olóòtú wíwà ta wà ní ìlú ní àwa dìbò bóyá obìnrin lèmi náà lónìí ló ẹsẹ̀ yọkan ẹgbẹ́ yọkan lọ. Lórí ọ̀rọ̀ tí a ń gbé yẹ̀wò bóyá ta pè ní àgbèrè ní Yorùbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó fẹjú ìfọ bẹ́ẹ̀ jẹra ẹni nísu ní pọnbele ni pé kéèyàn ó dalẹ̀ májẹ̀mú àjùmọ̀mọ̀ sí pàápàá jùlọ ìgbéyàwó orí májẹ̀mú ni a gbé pèpele ìgbéyàwó lé májẹ̀mú sì ní àìfimúlẹ̀ lójú orí ní inú ilé ìsìn níwájú àwọn aláṣẹ ìsìn àti níwájú àgbékalẹ̀ ìjọba orílẹ̀-èdè májẹ̀mú yẹn gbòòrò gan tí àwọn méjì fi gbẹnu sí pé a ó jọ gbé pọ̀ n tí mo nílára tó nílára a ó fi ji ara wa láì tún fi bá ẹlòmíràn dá n tí mo sọ yé àwọn ọ̀jọ̀gbọ́n ìfọ̀ bẹ́ẹ̀ yẹn jẹ́ ni pé kéèyàn ó tasẹ̀ àgẹ̀rẹ̀ sí májẹ̀mú yẹn kó wò fẹ̀fẹ̀ kó sáré mu níbì kan kó sì tún dé kó gbọ́nra nù bíi pé ó wà bó ṣe wà èyí ni mo rò pé mo lè pè ní ìfi ọbẹ̀ ẹ̀hìn. Definition ọ̀hún ó yé wa dáadáa ẹ ṣeun gẹ́gẹ́ bàbá wa ìmọ̀mọ̀ ọlọ́ka kí ló dé tí ọkùnrin tàwọ́bìnrin tó máa ń fọ̀bẹ̀ ẹ̀yìn jẹra wọn níṣó ṣe rí àwọn tá a gbé wá adarí olórí ẹ̀sìn ni wọn bàbá wa Reverend wọn olórí ni wọn lé ẹ̀kẹ́ kátàbá ní tọ́ bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn kìrìsìtẹ́nì ní ìpínlẹ̀ kwara kákàkiri náà sì mọ̀ wọn bàbá ìmọ̀mọ̀ ọlọ́ka ó yẹ kẹ́ mọ̀ náà ṣéwù bàbá ṣéwù ṣéwù bàbá ìyá sinmi káàbẹ̀ náà nà ẹ ṣeun gan ni a wá fẹ́ kí a lọ sàgbà mi ẹ̀sìn púpọ̀ kò sí bá ṣe mọ̀ sọ̀rọ̀ náà tẹ̀ ní fẹ́ fi
ki l'Olorun wi te ni mo fi se amọ a fe ki wa realistic she understand o wa ni ka foju esin wa ti mo yi pe ko te ni di ka joko nbi loni koda na ni ninu esin kini ates kini jabi amọ o tun ni bi kan ti mo fe ka lo ka tusu dis lale koko ka lo kunkun dun let us be realistic because in me personally I'm a realist nkan ti nsi really jele ta ni mo tara wa o nkan ti mo fe ka gbe yawo ki lo de toko ati yawo kan fi ti okunrin fi wo pe ah omo ka sare ah o wa de wa pelu obirin kan ojo yo se suru ni o ko joko re wa fun lo nja sisi gugu e ki lo de ti a fi mo nse ka mo fo be nje ya wa ni so ki lo kini mo mo bi na to na mo nse be ibi ta wa nlo gangan sese wa ai wa mo to ah le kan si atokun ati gugu igbo nile ona to ji ati nitoshi akira wa le kan si pe aku dida si ko yi en tin ge ifo be nje nisu gege bi alagbaji so siwaju la ti goyi atawon tun nu to tun ku labe sugbon kini mu ki okun o se be fobin to fokan tan tabi ki iyawo se be foko e tin so fa niyan ni gboro wi pe leyin oju mi oju iyawo mi o se lomi ma ohun ni ife kufe pe tin won fa ife kufe o je okan ife kufe pe okunrin o ti gbagbe pe n tin be lara yawo ohun le ni be lara obinrin to n fe lori obinrin o ti gbagbe pe iru n tin be lara okunrin ni n ta tin tan ni n be lara okun to gbe mu sile leyin ife ku fe buruku o tun wa ku isu atani sise je mo so pe aye n se ru e ko sewu ma ni sojo ki lo fe sele ifun to ba yari ohun lo gbe sile ni abi ko lo gbe sile abi ko ko sobinrin lo kan pe n wa ni kini toba pari e nuko ku ole wa ni ku laye ni odi meji eleketa tun ma won yan se be ohun ni osi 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 melo mi se be elomi ti ri pe osona mi to n le ya si mo o si fe jeun sinu e ko si rona gbegba oyoko e to ni nle rona fun okunrin mi na ri yawo e to ni nle pe kanan to won ba fi je lodo yawo ohun won yawo elomi ni ohun ni fe ki yawo mo so fun pe emi ni mo sa mbo e won kuku wa awon yen be nta ti won le so fun pe omo ja yi ori e a ma se su fun e won fun lowo alafia re lo lo fun wa tun fun lowo ta fi se to tun lo fi bo won nle so erisi awon kan meta yi ni soki o kun tin ma won yan se agbere ati lati mo le beru ai beru olohun ai beru mo je mu ti yan ba da pelu yawo abi pelu oko eni o ti ri ni e ni soki adupe soki won inu mi dun ba won be se soki baba wa jide olawiye ibi ta won lo gan re ni opolopo gba gege bi okunrin o mo pe eni dispute e si ni ba mi jiyan sa wi pe ati baba mo mo lo ka inu ni ba mi jiyan wi pe bi obirin I'm representing women here and I will represent where I promise you ladies opolopo gba bi obirin ba ka oko re mo loju agba tin se lowo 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 bayi arawo gbona ko sin ta le se abino a se gba sawo koda lode oni orisirisi ni n to para mo nsele amo lopolopo gba obinrin para mo nse suru shele dispute sa ara ele dispute okay obinrin mo nse suru tobinrin o para gba mora isele kan lo mu wa fe lo mu wa gbe eto yi wa ni role yi ni ilorin wa nbi na lo ti sele arabirin kan won atoko re won jo fera won fresh ni suloka o si mu aburo re sodo nipa to mu aburo re sodo could you believe pe for good for years ni aburo arabirin ya atoko re fi npo nkan po yo ja yo kan po ra legbe yawo re laarin o yo si lo re ba aburo yawo yo ba po nkan po for good for 6 years ti mi ba shi ni o fi ba aburo yawo se nkan po lati gba to omo na tin bere si ni dagba titi to di po nkan wo aya institution ojo kan ni yawo wo pe kini mo nse mai ti mo njide dide ni arin oru omo eyo kan lo wa lowo won nigba na o si tele o yo gelegele o ba silekun yara o ri pe nbe lori aburo ohun o si ri pe ohun won mo asan tin lo lowo o si ri pe ohun ko aso awon meji dani so da ko ni si pe kini kan o si ko aso awon meji dani o se wa ni lo ni kal ku ba tuka na wa wura won ni aburo nbe anti mi dariji mi oko na be pe dariji mi se mo pe leyin ko si pe kene kan lo wa se kene kan
te ba ngbo enu ti se ete ti se dere dere e je ki so fun yin leyin gba na marriage yen o se survive won se nbe titi disin ko do omo won ti to merin ni kesi okunrin ibi ta nlo ni ejo eyin yen wa a justify pe zinada laarin ko ati yawo amo ki lo de ti obirin para mo ngba ka wo obirin mo ngba igbe to po sara to be ti o si ni si problem ta para go on a ton love oko wa ton shadow fun idile no si to ma lo ni leto leto amo to je pe laye okunrin o le gba ko ri pe yawo re se ru nkan bayi ko si ton go on pelu relationship be ije o mo nsele be to je pe ti okunrin ibi ti mo fe ka fi wo ni o se okunrin le faramo ko ka yawo re ipe o se zina ki relationship na o si ton continue o si ton mo lo leto leto a se olotu iseda eniyan o yato sira won iseda obirin o yato si iseda okunrin tori a le fi apata a le fi we potopoto bi meje ti seri ni and in terms of na obirin gba mora ju okunrin lo ni ibo ni asawo ni agbekalewo se ni America le nso ni abi ni Africa ti asha to ti ko gbogbo yan ni grimo kai to ko won mara ta ba wo ona mejeji ko se fi wira won okay ni bibi mi ni America ni ti bibi ka wo bi ka pa ohun yen ti now mo ma so kini kan e so pe duro fo obirin duro fo obirin e duro fun oju mi lo okay sir a obirin ki se agbere nikan le ngba e gba emuyin leru nipa se asa awon agba ati esin e gba mura se nda sobo ko de ton defend ye asa awon agba nlo ti pile gbogbo bi o se nlo okunrin ri bi ta si asa agba awujo gba obirin o ni ona keji awon ile bu pe ni option b option b ko sora fun awon obirin to okunrin ipa nle si ni koda ogbo obirin o ba fe gba awon obi obirin ni o tun so mo pe to bo lo ri to ko ri si ko sani ti o bo okunrin so be se awon kan ti so lori etori pe awon obirin ka wa ni awon ni ta awon kan ma lo ni mo si feti si eto yen lori gbe biro yi ni pe awon obirin wa iseda won ti o ba ri be ina o mo ina olorun seda be two asawa o tun wa roko ti wi pe sorry to say eru ni obirin ni bi ti a ba fe si ko lenu oro right so ko di ipan le osi to ba ti de koda eni ti o ba ni ile tan ba bi le ni to ba de lola eru eni tan bi lana lo je ko si gbudo pe lo ko asa ko won ni grim o mu won mole gan then gege bi mo se nso obirin won ni aidabobo lori idile ju okunrin lo won eni idile ga tori pe kini abiyamo na pe yin agunla ki lo kokunrin so le ko mo lo e le gba bokunrin lowo lowo to ba da sile le to ba lo obirin ni o seto e ko le mu igbesi aye awon mo tori pe e mo wi pe ojo ola yin ma mo so wi pe ojo ola obirin o ro mo omo ju oko lo so ti oko ba nfonbu ebo na so yan abi e ma foju sunukun wo pe bi mo ba padanu lodo eleyi awon yi o awon ni ireti mi mo ma so fun awon obirin pe ti lawyer yin o ba ti kaweja e ma gbe ejo dide won da gbabo won wo won si riju bi esoro lo nitori pe ni kukuru ni pe one iseda obirin ko ni pa nle lo titi ti ba se pe nkan mi ba wo to ba kan number 6 okay two asa awon agba o mu won mole ikogun ni won o so fun pe kini no if ikogun ni won je won o lenu oro te bi ba se pade won o si nbe two ninu esin eni ka mo lo esin am mejeji bo lo to awon obirin si imi to de bi pe ite yan ba ti fente eni kan ko to budo ri mo da kan bo loju ni o si mo ko si wa nbe ni soki bi ti aya awon obirin wa niyan in te ba bi mi ni pe se bi to ye ko wa niyan
nibi ti an lo so ni kukuru obirin abiyamo ni won asa mu won mole esin mu won mole pari pari e ni pe awon na o le jan pata dabori awon na dabori ni won si joko be oda esin baba wa baba imam mustafa oloka eke imam omoda oro ni baba so kale yi ati mo yi pe o nsele nibi ti ati ri pe obirin na ohun na ta si agere o se zina poko si ka mo awon okunrin nigba ta se fro wan denu fa awon okunrin kokan awon kan ni laye laye obirin ohun ni lo ni o lo a si ri okunrin kan to so yi pe yin binu amo in gba fọlọrun to re mi gan ise owo mi o da ijeru idile ti iru nkan bayi ba se sele to ba ti sele se eyin na fara mo pe won ka lu ko tuka ni o da abi ka si pa se atokun ati gbogbole ti an gbo wa ati alagba ti an soro tanisin eje kin ma lori bi ti alagba soro si o fe ni wa pe ibi to ba le la n ba omokunrin ohun ni mo nfa ti okun yin fi gba pe awon jebi papa julo okunrin mo wa lori pe after all emi ni mo lo fe yawo wa ile mi lo ko wa so ti ma de ni o jade inu nko pada sile yin abi ko lo tun ni ajo aye ebere obirin o wa ni ile lo ntori pe ta lo fe fa won yi to bi kale yi fun ti o fi ni pada ka ba ma lola o joko ti nkan e ko ti mo bi oro ja si lori ta won okunrin ko le ya yin lenu wi pe nipa n ti n joro esin gan kini o gba bi kan yato si meji okay omi nbe to ja si pe okunrin o yo ri yo ka iyawo e pele n tin ba se nkan po sugbon ohun ati iyawo ni won jo se loku o ipo man sele for real okay a ti lo ogorun odun laye sugbon ogorun sele ti soju wa ninu ta wa na ti dasi ninu mi ati n ta ba bojo ri wa ti mo to lawon agbalagba o lawon agbalagba ti won mo pe nti yawo won se koda o si dun won o si gba won lokan je o si je irira ati aba won ti o le ko lokan won igbese kinkini ti yawo gbeji e wa ni anunun ka won jeun lo oju ba ku nbe okun ni kuro ama won wa wo wi pe eni to sai da yi lo gbe awon ma fa won bo la won o si ni so awon omo yi di nti won da lola awon mo bo ti wa wu kun won da to abuku yo mo benbe pe awon se nje oda won wa to daso bo lati gba sire awon mo benbe dada to mo wa je ti dile na o si go won yo si ma ba aye won so awon ni won jo mo laarin ara won o tun wa ye iru e to ja si pe won ri pe ke se ati nu wa obirin yen isele tin sele nu lu ni awon to ti riru e ri koda awon ti kini to je fitimu kini yen okay won mo gbo bi pe oro awon le gbe sori afefe oro ti soro 78 years to ti koja ta won ma ti kini won to tara eyin sele won jade nbe laye ta na ji nkan ta si lo ko laye to ja si pe biru ijo na ba tuka ni o le ma sati waye awon to wa di nkan leni awon wa wo pe ji bi yawo awon ni after all o ti loyun awon o le le o tun loyun lata o tun loyun lori oro o tun ti e ti o wa tun wo pe ko lo bi oyun nu e ma won yo da yawo awon o wa bi oyun nu e ta o to fun o tun wa pada pelu lowo se awon obi to bi obirin yen gan o wa pada o tun wa bi ti won fun won la won awon yo da yawo awon won yada sile n tradasi won yada si won ti wo ta won ma ma la eyi to finu fido fọlọrun ti le lọ se nbe eyi to ja si pe won repu eyin nbe eyi ti won repu o wa in between fọlọrun ti a fa fun re pe ko rọgbọn ti o da soro are e mo abi ko se o lo se o dun oko o banu je o sunkun ko je nikan o se wa ti fun won obirin yi se re fun laye adire n to so pe obirin yi lo so ohun digba teni kankan ko rira lati feun òun lọ gbà láti fẹ́ hun kí ni irú ẹ̀sẹ̀ tí ọba wa ṣe ẹgbẹ́sẹ̀ òun ti wo le tó tọ́rọ wúwo ẹ̀sẹ̀ tí ò lè tọ́lọ́ka òun ni àwọn òun kọ̀ ń ṣídà rẹ̀ torí tó ti ṣe fún ọjọ́ tẹ́nì kankan ọ̀fẹ́ fẹ́ òun ló fẹ́ hun wá ẹlòmíì wá wò pé
obinrin se nti oda loto ama ngba tun o ti rowo mu lenu obinrin yi lo moju to ya hun ti o ba moju to ya hun ya hun le ku o si o rescue hun o ti se hun to ye ku hun se hun lo wa hun se bi pe eyan to le mo gbo na bomi lati fi dariji re elomi gba be ye lo so fun pe to ba je pe mi ni mo bi e gbogbo nta ile wo wi omo binrin yi o le kole agreed o se nti oda ṣugbọn emi ni mo bi e o wa wo temi koda re nto so pe to ba de waju olohun to lo ba ma ngba la yo won so pe ohun lo hun so pe mo n ko gboro ko bi sha e won sin te si waju e ṣo bo ni te si waju o te si waju won tun bi awon ma mi ita si waju kankan o si leyin kan tun bi awon ma mi bo la tun fe ju we te si waju ti won ka ya wo mo ba ati oro te sin a le won so to oro te sin o ana wi ko ma so nti alquran gan wi tori ko so gbọje fe da ke fe yo te so ku nbe alquran so nigba ti obirin eyan ba ka won mo bi to se nti oda o wa ni emu won mo le emo ji won olobi kankan in the first place ti islam ode emu won mo le nbe nu quran chapter 4 oro tun so awon afa ti won dinan nu kini ina alquran won so won ma tele bayi won e ma je ko gbe niyan o lo e mu mo le nle ya ti na ifa isa ta mi sai ko awon bi ti won sagbere na awon yawo yin e ma je won o lo ataye to wa fa unna limau ko ye ko le ri won wa nle hun ko wa je ko man naja tele ni ko man naja mo ti ba man no shop tele ko man no shop mo ke ka fi cob ati ma riru kini mo se nta mo e wa se ito hun ni isonu eku ile ni ko wa ko ma je ko ma mu total responsibility e ma se obin kan ni ke yo wa ni ko ma lo bi kankan mo kina fe ko ma sele yan ba sire e n pe yan ba sire kina ma sele won do ma takadi mo to continue lo ko laya le da mi lohun ah e laye ta wa yi ori ata ta fa una le mo tu yuko eri be ni ku o pa si in toju o ba ri okan oni ko ngba ti o ba ti jade mo awon tin se iwo nko emi nko barika ta ri ra wa won ni rai je mo yo ko won atoko e oju kanada ni ti won wa ni gun ra won lobe pa aspect mi ni ko pe ke je ka wa realistic pelu tin sele lo aspect mi la so won se ri ru n to sele ri koja ni ma n so lowo yi ipo wo iko si la ba ri pipe oro tesin n be lo dindi ati dajo tesin ati dajo amo lori igbesi aye bo la se ni ma ni igbesi aye oko laya ti o tuka nbi to si je basis n ta wa nkan tin sele lowo laye ni se lagbara encourage adultery o eh atu awa na tun tun encourage ko si da ijiya to ni pin nisi nbe fun lodo olohun adeda wa sugbon lori bo ni gbesi aye o ti tuka ta le n to se we dadi laarin iseju kan nisin to wa se pe ko sia bia re ti o ni run a ma soro 3-4% the remaining 96 or 97% yoku nbo lo wa so isele ti isele to buruku ju laye ni awon te ba wo awon awo ni nfori fa omi mi to je pe koda ale ejo gbeyawo okunrin mi nlo mu legbelegbe ale ejo wedding obirin mi nlo se legbelegbe gbegbe kan to wa so ta won to je pe won se bi meyo kan a se bi meji so iru awon isele won won yi ko sinu toju oriri isele amo bi be ba wo area bi ti agbere yi sele si laarin loko le atawa ni won tuka ti an ba foju won ti o pada sele leyin tuka won compare to ki won do wapo e yo prefer lati mu kan dan ikan so oro nu e se adupe jani lori leyin imamu Mustafa oruka ori to de biro lawa ni royal chairman 5.1 ilorin awon yan se wo wa lowo lowo lori opa ibijara facebook wa bayi e seun o de paro sodo baba wa jide olawe ta fun bi won ni ibere kan eleyi ti o tun se pataki mo ni kede kan ti mo fe se fun wa lati ile ise regala fashion academy ti e de se ke mo gbo nipa won tawon no si dawo ise ibiribi eleyi ti won se duro regala fashion academy won se agbekalẹ oju keje eto idanilẹkọ lọjọ marun ti won ti kọkọ se alakọkọ rẹ ni fun eni ti o ba sese bere ise aso riran aso gide abi eni to fe upgrade lori skills ele to si ni tele ni bayi bayi gbogbo awon ba ti se iranso gbe aso
ilana ti o tun yato ilana ti gbarede ilana te fi niran so ti yo fi wa fun yin leji ka abi ti won fi wa riyan bi abi abegun ni tori ona lorisirisi lawon yen gba ranso nisin eyi ti o ba ilana igbarode mu tori bi aye ba tin suke yan na mo sun si daada ni ona ni regele fashion academy na gbe kale boya ise kankan lowo e fe mo you know e fe ki bodom e fe wo pe o ma je ki time ko mo waste ki tun ko se asoriran atasho gigi e kan si regele fashion academy idan le ko lojo marun injo woni waye ojo kankan ni logun 21st ni osu ta wa yi si ojo ke dogbon to si je pe monday to friday ni 25th of this month egberun marun 5000 pere lowo idan le ko e se pe se idan le ko nikan e ba se tan wo to fun yin certificate awon kan te si mu dani re o ami mu gbagbe ago kan sagu 3000 ni dani leko e mu pencil eraser measuring tape straight ruler scissors french cup cuff brown paper masking tape ati awon kan mi ti won to mo so fun yin te lati mo nipa oro eto dani leko na bakan fa awon ma akeko ti won fe se idanwo ni awon secondary school won se idanwo ti won mo wa wale ti won mo ni mele se gbe kagiri eto dani leko oloshu kan o ti wa fun won bayi bayi amo a mo kede ekunrere nipa eto ba para ya e pe regular fashion academy sori 070-37-81-72-71 ati 070-43-40-79-01 regular fashion academy ni olukede e ba omodara junction ni danielu omodara cooperative ni danielu paga kan bi ibe ni won wa won bo Hey, SCC Lewe, ni bo le tu tira ele yi o, abi e ton oda re, lati lu e bo ni. E, wo bo sese regular re, asubi e ni pe, awo tutun ni ni. Awo tutun ewe, o tu ni mo oda re, lati lu e bo. Tala ba gori yin, fumi ko se Regalian Fashion Academy. Awon lo kuku ge e to ron. To fi se rekete lara mi bayi, o fe ron shokunrin, o birin, o mo deta bagba. Regalian Fashion Academy ni ko gba lo, won ki ijani kule. Be, won a ron, tinu re yo si do. Regalian Fashion Academy, ton kwa ni bi won se ge shon ron shon. Nono to yato, to si tun yoran ti, nan ron shume. Ta social mefa ti wo na yo si dogala yi ara re tara sasa ko lo foruko sile tabi ko gbe aso re lo Regalian Fashion Academy wa ni Danielu egbe ile egbe alajeseku omo dara opaga kan ni ilu ilorin tabi ki o pe won si ori ero ibara eni soro 0703781-7271 tabi 0704340-7901 Regalian Fashion Academy olorun lo jiri ewa pakuko titi wa se yato lawujo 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 arami e ka pada si ori to gbebi royal female fan kan to na tin se to yi e lo si ori youtube o youtube page gbebi facebook page gbebi e download gbogbo awon programs ati se awon episode lorisirisi deke ko orisirisi be o fe mo si topic ta we treat lori eto yi ele ri pe ta tun treat lo so yin o tun ni agbara gigiri ijirorun fun okunrin lati ka yawo re mo bi pe o fo beyin je ni su foju re ri bayi ki igbeyawo na se tun tesi waju so possible kon se ni o possible tori o nsele ojojumo ko da enikan ni role yin won tun share ko pelu mi won lo wa lara awon bye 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 bi pe awon ni ka ko ati awon kan foro na se so nu eku ni amo wo go through healing to po bi won se go through healing olorun ni o mo bi won dise o awon baba wa na won si so ni pa re baba wa jide olawiye yes sir reverend wa edaku tori olorun oro ni imo won lo ka so kale yi e go se tabanika foju ese elekeji wo e go so rorun ki igbeyawo na ko si tele wa ko tesi waju se yan le forgive yawo yan teyan ba ti o nse mona mona pelu okunrin mi ati pe se o ibe awo na le tesi waju to ba si le tesi waju I Joseph ti pe kiyan folo jire ni mo ki imam ene iriri ni won ba iriri aye ka yan na le yan ri mo awon mo sin sari an ti mole tani o ti won tani o joko ti won nto se pataki jo lotu ni pe okan eni ti a mu ninu oro yi bawo lo se ri okan okunrin no oko obirin o kolu mi ni mo rin ko ni o wa ni mi si pe temi ba mi
kini o se melo ninu awon obirin ti o wa nu ese agbere yato si iwa ati owo agbere o wo awon kan lewo o si duro won ni iroko ja pe amu won lekan won o si se to be ifojufu ati idariji o le lori ironu piwa da eni ti oro kan ti a o ba ri mi si pe o na gba wi pe eyi o ye ko ri be o yato si pe yes bo de se gba la rin na so ki la mu mara ki la o gba oni ti awon eyan mi ti a pe oruko mo tan ba ronu pe wada tan ko ese won sile second corinthians second chronicles 7:14 ti won ba si wa awon eyan mi ti a pe oruko mo ni pe iru eni ti a n so yen o si beru olorun ti won ba tan ba ronu pe wada tan ko ese won sile tan ba pe oruko mi emi o down. There is process to it. Ti ipan le ba wa ninu ta nso yi ti o se ti mole mo se mi o si sese bere to ba mo ko to fe mi iyen ti wa nbe ko si le tan ki la se woli ni ma pe tori dafidi ninu bibeli e pe ni dauda ni igba ti o me fe kolu to yese awon yawo e mewa gege bi aso tele lateyin wa ome Absalom yen o si se pepele ni public pe o ba gbogbo won lo o si ba won lo nigba ti David de David mo wi pe awon obirin yi won bara won nu roga 1 number 2 ti o n ba ti awon isita asirio ihoho yo bere si ni fun ka gboro gbogbo bi tan ba de na ni royin o de o se won mole o n toju won ko wole to won. Now agbere tan so yi o koja pe o kan loyun o de bi mo pada wa loni agbere o je inase sita itu asiri idile ilo pe arun karun wole ni idile ta o mo ti fi asiri idile le obirin ajeji lowo ati itabuku iyi idile loja ni gbogbo e eni ti oro ikolu o n lati setan lati mo oro ni oro mo si wa idariji o na la so pe to ba mo oro ni oro ke se oro awon alagbere wo agbere o yato si pe o sele pe boya accident ti o ba mo oro ni oro ma fi we oro kan okay awon to fe mu Jesu Kristi kose gbogbo ona sugbon won kuna ana bi sa mo so yen okay won fe mu kuna gbogbo ona won fe ko ni roga ko se alase sisa ko se si asa won wa ni awon mu obirin kan ninu asa yen gangan baba si lo si sharia iyen ni anabi musa sharia ni titi e is capital punishment kan so loku ta pa ni igba yen ni oro ore ofe waye ni ti isa ni new testament bible lo fi yato ti si ati atijo won ni awon mu ninu asa na nto fi musa si so ri pe ni pe ka so ni oku ta pa Jesu Kristi si wo won oni I see oni o Musa so yen nitori pa nle okan yin number 2 oni now etide eti mu eleri wa eni ti ko ba seru eri ninu yin oni eleri akoko ti mi o gba wole ko mu okuta kokoko so si arabirin yen o wa fun won ni o gafara fun won o wa se bi ti nkankan si ori le ki won o le reaction time igba ti o fi goju soke obirin yen nikan lori awon to wa fejo re sunda won ti lo na ni pe okunrin ta nso igan na se gaga bi alimamu se so ni oni ti olorun ba sami ese ta lo le duro ibe yen la duro le tori eni to ba n gbese yen o gbese lori ite idajo tolorun na o da kokoko da re lejo in to si gagbo se so le kan ma in te ba se si obirin gbogbo to ba fa omo ele se si kiro kunrin be o mo wi pe o n pile nkan mi iya ni iya o mo je mo fi esun agbere to se mo fi lo mi ni ifun iya ni iya mi to kunrin ba ro daada be yo mo pe ojo waju yo beere iru igbese to n ba gbe a se dilo ani suru sugbon ilepa pe ki
ironu piwada o waye ki itubinu bi o tun pada wo ile o je o se pataki oni dari ese wa jiwa bi ase ndari ji awon ti o se wa aha olopa ala so funfun yen da ti o se dajo iru o ye o to lati gba wepe iru obirin be ka gba pe asise ka fun ni aye tori esin wa gangangan esin wa gan daru niyan bibeli so pe ti iwa ati yawo e ba si ni isokan adura e o le gba ti o kokun ni be o tun lo mura bi o pile obirin mi ni o bi o se ri esu to tun beta yi to le lo yi o ko pa ko pa ki ti ma ṣugbọn idariji o jinle gan looto ṣugbọn ki oju ogbe yen ko mo di atun si yo wa lowo atokunrin ati obirin ateni to sese na mejeje a mejeje ohun na ready lati ronu ti wada imam lakotan ko to de pawon yo mo da spiri won mo da awon yen se tin da si 08108541371 e pe wa si 08108541371 ani jo pe atejise jo wole sori 09035595027 leyin to e pe awa sori 08175105873 I want to one sponsor program yi adupe lo won lorisirisi Starfish Travels and Tours lati January na ti wa pelu wa awon contract won o ti fe pari so to ba ti pari te ba teyin lo wa ti ko wa boya ajo yin vision yin o papo won ti wa lori gbeduro e wa catch your partner papo yi so wo nala lagba lowo yin yi se lori ire se alubarika la wa nse bi we are not after money awon tura sa goro san we time so ti yin so Regional Fashion Academy ati January I want to work with you. I don't to baby. Thank you so much. If you contract with me, you need to come to me. I'm going to come and eat that big 1 hour. You see, and you know, partner with you. It's 081-715-5823. As you share your work with Jobana, I want to allow on board past the government. To rewind the program, we program with him to a pishini. To see the quick job to what my pillow to go and see the latino delay. You've a partner with your program by. Thank you so much at you when you look for work. At any cover, go let you know. Along with Jamie. Ah, Imomo Loka. And you don't repay. And you had a dairy journey. Give family not sit this wajo. Well, my reverend Nani had a dairy journey. Give family not to go this wajo. I'm around a point, come with what's in the one is more powerful. Pajano, only for possible bed. Come out of our dairy journey with family and this wajo. You save patch. Kafika said, ah, what do you want to pay? Alagbana pada wa sibi ede ti a nso ninu ede kokan kokan o tun wa ni ijinle ototo ya to me laarin agbere ati pansaga o iya kale ko po ke o so enikan eni to se agbere o se fun gba koko ti e se se re tele mo to ni pansaga o mu bi owo oto yi won awon kola yi o la nso so a nso ro eni to sagbere ti o ti seri elomi gan gbe yawo sile to mo gbe pansaga oto ni ohun awon ko la nso bo to sele boya o so o si so to awon ro ti o si so ba ya to fun kini o yo tun wa show ri music pe kini yi ohun mo bi tun le se si yala o finu fin do se ni abogbo na imo se to ba wa ri ba won a ma fi kilo olohun wa tori a le kan le ma be laye ka ma ni to ka ma ni guide wa guide wa ni itira ofin wa lakoju alquran ninu alquran suratul nisa alquran chapter 4 to mobile kan verse 25 okay olohun nsoro bo nipa o wa ni intasibiru khairun lakum nti yawo yin te pe mi o je gba mi o je gba olohun elomi ngba nto ju be lo yo se ni so fun kora yo bo da ti eru yo bo da je o wa ni ko wa le ri nkan kan fi kini isun pe mo fi ya awon omo mi abi mo fi wo wahala to se lori mi ki ma wa ya lai mo ri do n to se odumo khairu lakum yo pe yin lola to pe n gode ma pa ran celebrate 50 60 years state jo wa awon yo ni ma pe ori egun le gba de bi giga olohun wa fi pare pe wallahu ghafurur rahim eyin na n se lohun olohun fori jin ni so safe to ba wa ri baun o safe lowo ba ma ti mura won se okunrin o kan ni wo to ba ja si pe in tin je afokan si toto lo fi lohun foju fo to ya to me laarin mo gboju nbe ati mo gbokan me so kan se igbe okan se igbe ni won ba
ọkùnrin ṣe gbé láí láí yẹn yẹn jọkùnrin sọrọ náà àyẹn tí ń jọkùnrin àwọn kéèyàn sọ tí ń dò dòdò ọkùnrin ṣe gbé ọkùnrin ṣe gbé tanyanyan àbí tanyanyan sọkàn ṣe gbé bàbá olóòtú safety ìdìbò lè fi sọ àwọn méjèèjì láti ṣiṣẹ́ tọ ààbò lórí ọ̀rọ̀ yẹn mo ti ọkùnrin tá a ti ń sọ tó ń sọ iná nǹkan mọ̀ jẹ́ náà gbèrè náà tẹ̀tí bí òun náà tó ń tapá báyìí now bí ó bá jọra wọn àwọn méjèèjì gbúdọ̀ gbà wípé àṣìṣe yìí àwọn mọ̀ bẹ́ẹ̀ kódà obìnrin ó lè tún sọ kó sì rí pé ipasẹ̀ tó tọ̀ débẹ̀ kò tọrú ẹ̀ mọ́ kó má sì polongo ẹni tó bá ṣe létí ọkọ ẹ̀ kó má mú wá sí ìsọ̀rọ̀ tì mọ́ kó make sure kó block it out completely onítọ̀hún bá ta mistake lè kó gbá fún kọ́kẹ́ ó sì mọ̀ pé yes resistance wà ó safe ju gbogbo ẹ̀ lọ ni pé kan wá kíyèsí àgọ́ ara wọn tí kan bá ti lọ gbé àìsàn kan wá bìkan kankan ṣe ètò ìwẹ̀numọ́ ara wọn níṣègùn nínú ẹ̀mí kí wọ́n lè bẹ̀rẹ̀ ní pèpele tó dáa ó rò pé ó safe tí wọ́n bá gbà wípé kò gbúdọ̀ tó ṣẹlẹ̀ mọ́. ẹ ṣeun kí lorúkọ yín mo lè tún máa sọ. ẹlú ọkọ ìrọlẹ kóòtù ẹ ṣe a kí àwọn àgbọ̀dọ̀ ọlọ́kà àti kí àwọn pásítọ̀ wa náà ọlọ́run tó ọ̀gá ńlá alágbàdo nípa ọ̀sìn bíi ẹ dá sí o à ń kán ẹ ṣeun kẹrí ìtọ́jọ́ kan fẹ́ẹ́ sọ bẹ́ẹ̀ ni pé obìnrin kọ́ ló lè gbà obìnrin tó lè gbà ni pé obìnrin tó bá réyàn gidi bíi ẹ ló lè wọ obìnrin tó bá réyàn rẹ bíi ìyẹn tó wá ti wọn yóò wá sàlàyé fún pé ó lọ padà ó lọ fẹ́ ọkọ rẹ wọn àmọ́ tó kó obìnrin tí wọn fẹ́ gbà ni pé àdúgbò padà sí ibẹ̀ wọn ò ní fẹ́ gbà o. Atẹ̀jíṣẹ́ yìí wọ́n ni ẹ wo tọ́pìkì tó ní ìwọ ni agbára o àmọ́ tí ọ̀rọ̀ yìí ẹjẹ́ kan sọ fún yín tó bá kò lójú kò ní kú lọ́kàn kò yí sí o yẹn kálátà gbajẹ very educated program àti tọ́pìkì tẹ̀gbẹ́ wa o ti lẹ́ni tó pọ̀ gan ipe tó mọ́ blessing mr sale fún atẹ̀jíṣẹ́ sọ̀rọ̀ atẹ̀jíṣẹ́ yìí ni àwọn ọ̀jọ̀gbọ́n yẹn wọ́n ní wọ́n láwọn gbádùn wọn gan ni fa pé ọ̀rọ̀ lọ́kọláyà ó gba sùúrù gan ni àti pé olórí pípẹ́ ẹ̀sìn ni àwọn méjèèjì ti ẹgbẹ́ wa ti pòlú ètò wọ́n ní ìyàwó kìí ṣe ẹni tí kò dáa ọ̀kẹ́ wahid ahmed láti ìlọrin náà fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ àtẹ̀jíṣẹ́ ni ọlọ́run yóò yà wá ya ṣètáánì ní ìrọ̀rọ̀ tí ń bẹ lẹ́gbẹ́ omi kó yà wáyé sọ kí á sì jìnnà sí èso sí ló ti di àṣà nínú ẹ̀sìn méjèèjì o kí ọlọ́run kó yà wá ya sí mọ́ ni S.O. Muhammad láti ìtàmọ́lẹ̀ ló fàtẹ̀ ṣe sọ́wọ́ àti rẹ́ nìkan tó ṣe pẹ̀lú wa lórí ètò ìgbẹ́ dúró yìí wípé àwọn káyàwó àwọn red handed àwọn sì wà papọ̀ títí dìsìn gbogbo wa pàtẹ́ ó fún wa lórí ètò pé like seriously kìí ṣe nǹkan easy ẹ̀dọ́ ẹ̀kọ́ ọ̀rẹ́ kí lórúkọ yín mi lè tún máa sọ̀rọ̀. ọ̀nà ìbò látẹ̀lẹ̀ láti jẹ fún mo kí ọba wa ìmọ̀ ọlọ́pàá àti ìgbìmọ̀ pásítọ̀ wa ṣọlá táwọn oníjàwó láyé ṣe rí ọ̀rọ̀ tí wọ́n ṣe ń jíwọ́ náà ti bá wa sọ lọ́rọ̀ yìí àmọ́ ní fíìmù tèmi àwọn tó jẹ́ obìnrin ní kẹ́ ń dákun tó ọlọ́run òfin lè sọ wa púpọ̀ ẹ máa fi ẹ̀sọ́ ṣe nípa ṣe ìdí ni pé lẹ́nu ọ̀bá táwọn náà ti rí wọ̀n yìí wà láìsàn láì ṣèbí ní bá sọ pé kó wà láì amáyé ìyàwó mi ìlọ́kọ̀ ti ṣáàtì lẹ́yìn fóun so níbi kọ́nà ní fi fóònù ẹ̀ sí kọ́ ẹ rẹ́kọ́ọ̀dù tó ṣe pé ẹ̀ẹ́dẹ́ bá pè nísìn yìí gbogbo kọ́kọ́ ayé ṣàtàbà ti sọ tó ní mọ̀fílẹ̀ kó fi pè kẹ́ fún púpọ̀ ọlọ́run nípa ilẹ̀ ẹ̀ kọ̀ọ̀kan wá jẹ́ o kò ṣe nígbà kó jẹ́ mi wá tó ìtòlẹ́ ọ̀pọ̀
olori adanda tan eni ti ko dupe ori agbefa o nto lo be gidi ne gbeje idi eyi gani alhaji dr afis abolore alabi onigbo pataki lori oro le si gomina ipele ogun ni oruko awon eyan lu iponrin ati apapo won legbe ni ti won di ko selu mu awon ale lo ninu egbe apc awon agbagba tawon odo ni ijoba ibile ila orun ilorin east ma dupe lowo olorun fun aseyori ise takun takun ti gomina abraman abrasa ti dese laarin odun meji pere to gori aga asakoso ipele kora lori eto ilera eko isi ojo ona eto odo ikunpa fa won loja owo osowo ato wa arudo nigba won odo sise ati bebe lo alhaji dr afis abolore alabi dupe lowo gbogbo eyin eniyan ipele kora eyin loba loba olori ese eyin odo bolawujo agbagbo loselu eyin iya loja ati babalade eyin onisowo pelu ebi odo ati akeko fun atileyin yin fun gomina abraman abrasa ama lore o itesiwaju lafe kora oni baje be ni alhaji dr afis abolore alabi loruko awon eniyan lu iponrin tun ki gomina ipele kora malam abraman abrasa ku e ku oride aseyori odun meji igba yi yo tutu wa lara si o e si opo odun lori ipo na e ma ma se emi o si ni seri emi alhaji dr afis abolore alabi loruko awon eniyan lu iponrin ati awon akegbe mi ti won dipo oselu mu awon ale lora ninu oselu awon agbagba ati odo ni ijoba ibile ila orun ilorin ilorin ija kede pe ise lo ni kora kini kale gbogi ni won try lati so awon olowo re nu abi olowo olowo re to gbe samsam o yato si eni to nkan sele si accidentally akolon ko shanu wa baba momo oloka iwa adagbe ni ori eto abi eni eni kan te ki mo ki gbogbo awon olugbo nile mo si ki atoko tin dari eto fa eh ni eni kan te ki nile nile mo le ni tin aki mo ki awon ti won toju nile
awon na nje tin deun tin ba tin dile awon na wo tin lo ko e ka wo eh o da ko lo ma sa ba mu ju to won ami ami ko lo ma je wa la won gbe ami baba wa e ki won mi eh oni e ka won obirin mo wa story na mo ki pastor mi se ke olawoye aya Reverend Gabriel Jide Olawoye ah omo bere SKV na o wa ki gugu awon olugbo wa e da kan e toju idile o se pataki a ori bo miran lo o Amen.